me of my street pictures, the beautiful features. Stop. Good morning, sir. I love your vision. You're my very son. You money, Maria. Àbúrò tàbí kó rí ẹ̀ta èmi ọwọ́ tó pẹ́ tó kẹ̀ bí ọwọ́ bàbá ọkọ̀ mi máa fún ẹ ní ẹ̀jẹ̀ lẹ́nu orí ẹ̀ máa yí táwọn ni. Kó bá tí ọwọ́ ẹ̀ dáadáa ní ìsìn wá rí pé ìyá máa mú orí ẹ̀ wọlé burúkú yìí. Ó fẹ́ kọjẹ́. Àkó lè sọ bóyá ọmọ náà ló máa gbé àti àga ní ọ̀la. Tó fẹ́ gbọ́, ó fẹ́ gbọ́ nísìn. Nǹkan kan ti tẹ́sí kékeré fún ẹ o, kó tó máa ń gbọ́n kí n bẹ́ sí àrùn jẹ́ ní asán o. Tí ó bá gbé ènìyàn tó rí ẹ̀ tó tóbi wá sí irun jọ́bù pé ó fẹ́ gé orí ẹ̀. Báwo ni wọ́n ti fẹ́ gẹ̀ fún? Ibo náà máa ti bẹ̀rẹ̀. Àti àní méjì náà máa ti bẹ̀rẹ̀. Ó dàbí kó olórí burúkú yẹn. Àbó ìjàwó rẹ̀. Ta ló sọ fún ẹ pé àní méjì náà máa ti bẹ̀rẹ̀? Ó ti kọ́kọ́ fèrè ní àwọn àkọ́kọ́. Tó bá gbé ọmọ tuntun wá sí irun jọ́bù pé wọ́n fẹ́ gé orí ẹ̀, wọ́n tẹ̀tẹ̀ bí ọmọ tuntun wá gbórí ẹ̀ wá sí ọ̀dọ̀ bàbá wọn fẹ́ gé orí ẹ̀. Báwo ni wọ́n máa ti gé orí ẹ̀? Ọmọ ti fẹ́ gé orí ọmọ tuntun, wọ́n máa dé ọ̀nà ìdáná. Ayé ẹ̀kùnrin ta wo lórí burúkú yìí. Wọ́n máa ń pè ní wá sí irun jọ́bù wá bẹ̀rẹ̀ sí fún ọlọ́run dànù. Orí nǹkan tẹ́lẹ̀ fẹ́ sọ fún ẹ̀. Gbogbo ẹ̀ mo ti máa àlàyé bóyá tí ò lè títà bí kì í gbẹ̀ tí ó ti máa wọlé sí àdánù máa fi gé orí ẹ̀ dànù. Tí ò lè láti dé. Nítorí wa kò fẹ́ sáré àbúyẹ tààrù bẹ́ẹ̀ ṣe tó rọ́pò bí n tó mi ó rò kó lè fi sáré kúrò níbi. Ìwọ tó máa fún àtúbá ìjọba kọ́ iṣẹ́ fírẹ́rìsì wàá mú 34,000. Ìtò tọrọ ni mo tọ fún ẹ. Kí ló tọ? Bó ṣe ń sọ̀rọ̀ náà ló tún já ìtọ́sìn ọ̀rẹ́ mi pẹ̀lú bó ṣe já tí bá fún ẹ ní ìgbà àpàrà tó wà ní orí ẹ̀ ó máa tẹ̀sí mi. Tí o bá tẹ̀ fẹ́ kọ́ ìjẹun ọwọ́ tó fẹ́ fi mú pé pàtàkì dà. Ọwọ́ tí ògùn ayé ti bàtà wọn yóò fẹ́ fi mú pé pàtàkì. Ó yà tẹ̀kù tó wà ní ọwọ́ tó fẹ́ fi kọ́jẹ́ dà. Ìjẹ́ tẹ́lá ló fẹ́ kọ́ ni. Ìjẹ́ tẹ́lá ló fẹ́ kọ́ ni. Ó ta ní òun ti ya wòlé. Tí wọ́n bá gbé orí wá sínú ìjọ́bù tó bá tóbi jù wọn níbi tẹ́kù wọn kó tó mọ ewé tó máa bà. Ó tàbí orí wà lórí ẹ̀. Ó yà máa náà máa máa lọ tó fẹ́ di smart o. Tó bá lọ́rọ̀ kó fẹ́ tẹ̀ máa ti máa fún ẹ̀rín ìbáṣẹ̀ òkú dànù ni o máa lọ tẹ̀ smart pẹ̀lú mi o kí n tó lọ tún mi nísìn kó bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ rán máa jìn. Guarda, la verdad,
bá rí àwọn just now lọ́wọ́ sí gbogbo òkúta. Ooo. Ah, ẹ̀ka kò sí ìfẹ́ gbogbo tó ń gbọ́ lórí ẹgbẹ́ rẹ̀ tí mo ṣe sórí ẹ̀. Ìfà kò ní ìfẹ́ gbogbo tó ń gbọ́ lórí club wa rẹ̀ mi rẹ̀ dẹ̀. Ó kò tó wá sọ pé club mi lọ́yọ̀. Bá lọ sí pé yẹ yàtọ̀ sí club. Èmi wọ́n láwọn bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọ̀wọ́ lọ́ba sọ̀rọ̀. Mo ní ìbẹ́ bí ọmọ ìgbé wa. Ayé ìpadà bá ṣe torí ọlọ́ní kí ní burúkú ìná. Yé. Ó dẹ̀ sọ̀rọ̀. Kí ló fẹ́ kí n sọ? Èèyàn náà ń nífẹ̀ẹ́, ó náà ń lọ́ọ̀bù ẹ. Jọ kí ló fẹ́ kí n sọ? Mo láìpẹ́ máa ń sọ̀rọ̀ máa wojú ọ̀ serious kò fọ́ ní bá ní relé eré dáadáa. Ó ibi kìíní tí mo fi ń kó pẹ̀ seriously. Nǹkan tó gbé fi ń kò bọ̀. Èèyàn náà ń láì. Kí ló bá dì í nẹ̀? Ṣé kò dáná ọmọ tó wúwà òkè báyìí? Ọmọ kò tó ṣe lè mú dá ìṣe. Ó dáṣù. Ẹ̀nà. Kò fọ́n ó ní kó fóun ní nọ́mbà ẹ̀. Ọkọ ìrìnà ẹ̀kọ́ jáyé ń jẹ. Tẹ́rí ráhùn bí kò tó fi nù lẹ́lẹ̀ yìí. Ẹni ẹgẹ́ wa bí gẹ̀ báyìí. Ẹ wá dúró ẹ wá ń ṣe báyìí. Lẹ́yìn lọ́ bí ẹ̀yà àgàn tó wà lórí ìgbẹ́. Pé ẹ̀yin love ta ni wọ́n ta lẹ́ love. Ẹ̀yin náà dàrí bọ́ ṣe rí. Onírànù àdàràdà. Ọlọ́run kí wọ́n jí wọlé láàbò tó yẹ kí ìpadà sórí bẹ́ẹ̀dì kò lọ sùn. Ṣo fẹ́ dúró àbò fẹ́ rojọ́? Ó ṣe máa mọ̀. Bí o ṣe lè mọ̀ ẹ̀kọ́ lẹ̀ kọjá ọdún lánàá. Gbọ́lẹ̀. Níbo ló ń lọ? Ta ló gbégun bọ̀ wá? À ń bọ̀ láti ilé à ń jáde. Níbo lẹ́yìn lọ? Ọ̀pá tó yan mi ní jẹ́. Ga ìran yìí. Ó ti mọ̀ dídí. Ẹgbẹ́ wa ní fún wa lówó káfíńlá ń bọ̀. Mo máa fún un lówó nítorí. Ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ kó lẹ́nu. Nítorí ìyàwó mi rí. Àmì ẹ̀wọ̀. Èmi ló bí wọn kọ́ lọ́ bá sí. Ẹ ṣe ẹ má bẹ̀rù. Ó mọ dìdí yìí tó dára tó níjẹ́ oní yìí. Ìwọ́n tó lóun jẹ́ kó ṣe owó gbà. Ó fẹ́ ṣí bẹ́ẹ̀ wọ́n tèmi. Ọlọ́run jẹ́ kó ṣe owó gbà. Owó wo ló fẹ́ ṣe? Owó òun fẹ́ ṣe rí ọmọ títì ojú ó gbé mama wọn ojú rí méjì kò ṣe wọ́n jù ẹni tí mo mọ̀ dáadáa. Bó ṣe wà yẹn burúkú wọn bẹ ní ọwọ́ ẹ̀. Sọ́kọ̀ lọ. Ṣèbí bàbá kan ọ̀dọ́ lábẹ́bẹ́ kan ló ti kọ́ bàbá rẹ̀. Ó ní owó bó ṣe wà yẹn. Ó kàn jẹ́ pé àwọn obìnrin máa ń gbọ́ra àwọn obìnrin máa ń gbowó owó ìṣeré. Ṣé lẹ́gbẹ̀ẹ́ lẹ́kọ̀ọ́ náà lábẹ́? Ó ní owó mi. Ó lówó kò lówó kí ló kèmí bẹ̀? Èwo ló Ṣó dátọ́ sínú owó tó fún mi yìí? Ẹ jẹ́ mú ẹ tí bá ní àrọ́ra spice ní ìsìn bí ó ṣe máa rán dídé. Oníjẹkújẹ ló kèmí àbí? Oníjẹkújẹ ló Ìwọ ṣe kò sí mọ́mọ́ ìwà jẹ spicy. Lọ́dọ̀ mi, owó yẹn náà ní lórí ọdún mi wá ní. Lórí Ìrẹ̀lẹ̀. 500 naira, 500. 500 mo bèrè lọ́wọ́ yín. Lọ́wọ́ yín. Wọ́n yóò jẹba tí bá fi lọ bí
Biggie five. Biggie five. Orí ẹ̀ ti tààrù, orí ẹ̀ ó ti tààrù. Bẹ́ẹ̀ ni wọ́n ti fẹ́ àkọ́jà ẹ̀ jẹ, aráyé bàjẹ́, ẹ pẹ̀lẹ́ wọn jẹ́ ẹ̀ṣẹ̀ tó ṣe. Kò sí àpàlà ní orí wọn. Ìwọ́n lọ jẹ́ kó lójú tó ayé ẹ̀, àdúgbò lọ́wọ́ àtẹ̀kùn tí tó fi rún ní àpátó wọn ẹsẹ̀. Ìtọ́jà tún mi ní sí kò tí fò dànù, ó ń larùn. Ìwálé ẹ̀yin mo wá wà ní. Tí mo jẹ́ wọn máa ń tètè àjẹ́ o, tó bá tó pẹ̀kù máa fún ọ ní ìbájọ́ àpò. Kò sí ìgbà tó máa kúrò nínú ìṣòro tó wà ní. Òkè ìṣòro ẹ̀ tí mo rò pé ìgbà tó ti pè wọ́n ní ìṣọ́ọ̀bù ó máa ti pẹ̀tẹ́lẹ̀. Òkè ìṣòro ẹ̀ tí wá ti pẹ̀tẹ́ sí nísìn. Ó ní kọ́ yín náà, ó tẹ̀tẹ̀ bẹ̀rẹ̀ yín. Èmi mo ní kọ́ máa kí àwọn oníbà kan bẹ̀rẹ̀ kékeré. Àbí mo fẹ́ àtẹ̀gùn burúkú sí ìrìn ayé orí ẹ̀dá o. Ọ̀gá àdé o. Mo wà lẹ́sẹ̀ tó pìkì tó bá ti bí ẹ̀rẹ̀ kò jẹ́ kí n tún rí ẹ̀rín fi. Àmì kò tó gbé sórí náà gbẹ náà lóhùn. Mo kọ́ arábìnrin olè láti ìwà fi ọ̀dọ̀ wọn. Ọ̀rẹ́ mi, ṣé bí kò tí ń fẹ́ kó ṣẹlẹ̀ tó máa kí ìsìn ṣàlàyé sí? Wọ́n ṣe láì kà fún báyìí. Ó láyé wọ́n gbọ́n ni wọ́n máa fún gbogbo àwọn apá rẹ̀. Káàdọ̀ bá fojú tó wá jẹ́ kọ̀ ọ̀dẹ́ ẹ̀gbọ́n, ọlọ́run pé tí ń bọ̀ bí ṣe orí ìṣẹ̀lẹ̀ ní ìrìnkàn olókùn ní ìrìnkàn. Ló ṣe ẹgbẹ́ ọkọ̀bìnrin tó bá lórí bá bọ̀ ọ́. Èmi gan wò. Ó eléyìí ò gbé sí gélé ìgbé wa. Kí ni báwo? Kí ló wà mí ní ká gbọ́ tó wà lórí wà? Ó ní a máa wò ná. Ṣé kí n di jù nàbí kí n láyé? Tọ̀pọ̀. Ọmọ. Kò lọ sí gélé ìgbé ọ̀wọ́ nàbí. Ṣé wọ̀ lọ́dọ̀ lè bọ̀ ṣe wọ̀? Ó ní ìwọ̀ ó kò kí n mú sọ bẹ́ẹ̀. Kò lọ sí gélé ìgbé. Ní ìbúbú ṣe tó àdéhùn ìwọ ojú mi ṣe. Ó yẹ tọ́ná yìí nínú Ẹ̀rín ìpolówó tó ti. Àyẹ̀ má bì í. ó ti ṣùṣẹ́ òkú. Nítorí wa náà wà mí. Èmi ni màá wo ilé yìí. Àwọn ìwọ́n lójú ẹ̀ o. Èwo ni wọ́n sọ púpọ̀ báyìí báyìí? Ṣé ẹ lọ sí Valentine nàbí bó lè wà lọ báyìí? Bọ́tọ́ Kó lè tẹ̀sí rí lèmi ti gbogbo ilé mi. Ẹni tó bá dá ṣiṣẹ́, báwo ló ti wá fẹ́ rí owó tó fẹ́ fi raṣọ? Bòdà tí ó sọ fún gbẹ́lẹ̀ gbẹ́lẹ̀ gbẹ́lẹ̀. Ọdún lá. Dídìrín. Àfi sùúrù, ó déjú ẹ̀. Níbo lẹ ti pàdé? Dídìrín. Títí o ṣe wá lójú kòkòrò báyìí. A dà fún ẹ o. Yóò lọ ṣóun fọdún lánìí. Mi ò fẹ́ mi kàn gbowó lọ́wọ́ ẹni kí n. Ó ń gbowó lọ́wọ́ dídìrín. Tó bá yá ń sìn yìí, tí dídìrín bá ní pé wàá sọ pé wọ́n ló gbowó sí o. Ó ń gbowó lọ́wọ́ kò sí wàhálà. Mi kúkú sọ tọ̀dọ̀ mi. Tí mo jẹ sọ fún ẹ pé àwọn obìnrin ń gbá kọ́kàn gbowó lọ ìwọ náà wá fẹ́ lọ gbà àbí. Kí nǹkan gbá tẹ́lẹ̀ kí n lẹ̀ fẹ́. Kò wọ́n lọ sí kò fílẹ̀. Ṣé òun rí fóun kò lọ́nà òní? Tí o bá ṣe nǹkan tó dé, kò ṣáà ṣe bọ́ ṣe bímọ nìyẹn. Wọ́n sọ bẹ́ẹ̀, kò sí ẹ̀sìn wàhálà kan tí ò lè ní. Ìjọ tó bá sí ní tí mo bá lọ lọ́la, máa kú lọ. Tó bá sọ̀nà ìjọ tó náà pè mí dá. Kí ni mo tẹ̀lé rí bá ṣe jẹ́ tó fàbí jí nǹkan kí ni mo tẹ̀ fi ṣe. Àṣẹlẹ̀ yìí méjèèjì ó lè ní. Tó bá tẹ lójú kọ. Ẹni bá ń bá yín sọ̀rọ̀ tí ò tètè fò rẹ̀ máa tà dànù. Ọmọ ìṣì ní òde ní ní. Ẹ̀ka bọ̀dá mi ló jẹ́ bọ̀dá àdùn náà. Ó ṣé kò jù mí lọ ni. Tó bá ṣe pé bó ṣe rí, Ọlọ́run ló dá bẹ́ẹ̀ náà. Tó bá ń ṣe bẹ́ẹ̀ ṣé ó máa rí bẹ́ẹ̀. Ó máa jẹ̀ bí o. Jọ́dọ̀ tọ́lọ̀ bá mi ṣe tán. Ọmọ tẹ́tí ọlá yẹn àjọ lọ ni. Tó bá ti lọ báyìí, fẹjá wọlé jẹ́ ká wọlé. Bí o tún ṣe fún mi. Agboolé wa, agboolé wa, agboolé wa, agboolé wa. God. Look at me there.
give me my thing. Please don't leave me. I don't want to have I have got them or do me there, but I can't. I did. You're better at that. Jamie came to kiss me, never at that. That's why I'm doing the thing to kiss you. You're I'm fucking on. That is so good. God was that. Títí ṣe ló jẹ lé. Ṣé wàá ní ṣáyé lálejò? Oúnjẹ ọjà ní pẹ̀lú kọrin. Àtàrà 5 kobo, mo 5 kobo tó. Ìwọ ni ò ní sí 5 kobo lọ́wọ́ ẹ̀. Mi ṣe ìwọ. Ẹyin jẹ́ ọ̀sẹ̀ kù. Ẹ̀lẹ́. Mo ní pé kí Títí ṣe mí lálejò pé ṣe ló jẹ lé. Wọ́n ní kí jẹ́ kó dé. Kò sí ẹni omi tó kéré jù nílé yìí bó ṣe wà yìí. Jíjì kò sí bẹ́ẹ̀. Ó ti ẹwà kó Èmi go ebi ń pa mí. Títí. Wọ́n náà ó mọ̀ pé ó ṣòbàjẹ́. Wọ́n kọ́ta máa jẹ fún wa náà. Ẹni tó ń dé tó lámì nàbí ní báwo ṣe fi. Má ṣe lọ kó so. Ó kékeré wá sí mi. Mi ò fẹ́ ọdún lámì. Aláǹdà ó gbọ́ ògbó ṣètò lọ́nà bá mi sọ kí mi kí sí o. Kí ló wá ṣe? Kí ló fọ́ ni mo fọ́ etí ẹ̀. Láì ò dáa. Títí ò dáa, ìkà ni ẹ́. Ìkà ni ẹ́ Títí. Ó mọ bó ṣe gbowó lọ́wọ́ ọdún lámì. Ó máa ra aṣọ fún ẹ, á ra bàtà, á gbóúnjẹ wá fún wa. Ṣé pé inú ilé yìí tí bá wọ nílé ìmáwá rò pé dúró náà? Ṣé Títí àti Bímpé rè? Ó wá ní kó kíìsì òun lásán. Ó lè kíìsì dìde rẹ̀ nìyẹn, ṣùgbọ́n lè gbowó lọ́wọ́ ẹ̀. Wọ́n lè kíìsì. Àánú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ṣé ó fẹ́ bí ẹni? Á dà fún immediate. Kò dẹ̀ ti ní dá, á tún dà fún immediate. Nígbà tí ìwọ ń gba owó, tó ń gba owó o, ó ń gba aṣọ o, ó ń gba bàtà, ó ń gba gbogbo ẹ o. Last week kọ́ ló sì gbé bọ́ǹfìtà wálé ta ṣe mú níjẹ́ oní yìí. Tó wáyé ní. Ẹni sùúrù. Ṣebí aṣáájọ ń jẹ ni. Àbínà. Ẹ wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ṣàmọ́lé ọdún lámì. Ẹ mọ̀nà yàrá ẹ̀. Kẹ̀ kí ló ṣẹlẹ̀? Ẹ gbọ̀nà ẹ lọ kíìsì ẹ lọ́gbẹ́ nígbà nípa nǹkan tó fẹ́. Ẹ dúró ná, ṣáwa ló ń fẹ́ ẹ. Wait, but mo kọ́ sọ̀rọ̀ ó ní kissing is normal. Àbí kò sọ bẹ́ẹ̀. Jẹ́ ká tiẹ̀ gbàgbé tọ́pìkì yẹn wọlé. Lọ́bẹ̀ẹ́. Wá bẹ́ẹ̀ ni, ọgbọ́n ni wàá lò ó. Bẹ́ẹ̀ wọ̀n bí mo ṣe wà, ebi àtàlẹ́ mi ò jọ lórí tí mo jí dọ́dọ̀ yín láàrin. Ebi pa. Ó ti dà, ṣáà gbọ́ bẹ̀ tó wá ti bẹ̀ káwọn ṣáà bẹ̀ fi rí nǹkan. Àbí wọ́n ti oyè àtẹ́nu ọ̀wọ́ epo. Má lọ bẹ̀ pẹ́, ebi ni mo ti pa ebi ní ìsinmi lókè. Ó lè tẹ́bí bá tiẹ̀ máa pàwọ́ mọ̀ pé èmi ò fi dùn tèmi ṣe mú láìpẹ́ oúnjẹ kí ló lè gbóúnjẹ gbé mi lọ́jọ́ kí ló lọ́ bá mi lọ. Orí ẹ̀ tẹ̀ ló ti rìn. Agbolewa, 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 agbolewa. Enough. But that is not.
Báwo ni o kú? Mi láyé. Lọ́pẹ̀ kí ló fẹ́? Mo ní ìdòwò díẹ̀ lọ́wọ́ inú. Bí ìró. 2-5 náà sí. Bí 5. Lọ́pẹ̀ bíá lọ sí inú ilé níbi abẹ́ bílíọ̀nù kò lọ sílẹ̀. Abẹ́ bílíọ̀nù. Lọ́pẹ̀ ó máa bà lẹ́nu. Èsì tún ti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Mo kárí láì. Kí ló fẹ́ tó nǹkan rí bí? Tó lè rẹ́ léṣẹ́ rẹ̀. Kí ló kọ̀ jù? Bí ó kàn ní ibẹ̀, ọmọ rí ọ. Torí tí wọ́n fojú rẹ̀ rí inú lẹ́yìn, ó gbà tó mi kó. Àwọn yàrá ìṣòrí bẹ̀rẹ̀ sí bíbẹ̀ ẹ̀dẹ̀ lọ yìí. Tí kò ṣàkíyà ní káàdì ara ìjọ fún ẹ lójú ẹ̀ mọ̀tọ̀ fún ẹ ní ojú. Ó yá ọ̀gá. Èsì ẹyẹ. Lé ọ̀nà fún ẹ lójú èyí. Ayé ọ̀gá ti bàjẹ́ àbò mi. Jẹ́ ọ̀nà akíndadé láti ọ̀dà fún ẹ lójú. Ìjọba ìṣẹ̀lẹ̀ tó ti mọ bá tù gbájú wọlé lára yóò ṣe jẹ́ lọ́wọ́. Ẹ àbò mi. Láti jẹ́ nísọ̀rọ̀ ẹ̀fẹ̀ lọ́sọ̀ òun mo wá gbé wá lólè yìí. Láti ọtí bọ́ bálábákà ẹ̀ká kiri ọ̀nà. Àti ẹ ti bá ẹ. Olóde ẹ̀wọ̀n ti ṣòfò dáná. Ìdílé bálábákà ìwọ bákà kiri ọ̀nà. Jẹ́tẹ̀t ọ̀gá adé. Orí ẹ̀tẹ̀ ti pé mo ti náà yàwó ti níyàwó. Má wọ́n rí ètùtù mo ti fẹ́ nílé ayé ẹ̀ mọ́. Ẹ wo ló fẹ́ tọ́ fún mi o. Ọgbọ́n báyìí. Kí fámìlì wa obìnrin lè kú lẹ́yìn bẹ́ẹ̀ mọ̀ àwọn. Ẹ ṣe ní fámìlì gan. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ tọ́ ọmọ yín láti lọ ní ẹ. Ó ti ẹ̀ ga. Àbúrò ní ìlú náà. Ẹ ọ̀gá adé, ẹ tún wọ ìfẹ́ nílẹ̀, tún bẹ́ẹ̀ lọ́lẹ̀. Bí mo bá tún gbà pé wà láì tẹ̀lé lọ́sọ̀kọ̀ ìjà kan náà kò nílẹ̀ yìí. Wọ́n á ti lẹ́rìí gẹ́gẹ́. Ìwé ìjọ ní fojú ẹ̀rọ ìfún. Gbogbo ẹ̀ tí wọ́n gbé lọ gbé lọ. Ẹ̀dà náà gbà lẹ́bí náà yìí. Kí ni ẹ̀ka tí wọ́n gẹ̀? Wọ́n mọ̀ wá. Gbogbo ẹ̀ tí wọ́n á tó gbà lẹ́yìn. Á ti wọ́n ti lẹ́yìn. Kí ló dé? Ẹ fẹ́ sẹ́lẹ̀ sẹ́nu lẹ́yìn. Mo ṣe yẹ yìí. Ayé ẹ̀mí sùn lọ. Àbí wẹ́ àtẹ. Ṣé bákan yìí ni? Àwọn ọmọ mi ẹ̀yẹ. Mo sì máa ń rí gbogbo ọ̀gbà. Ọjọ́ tún fún àtẹ̀pà. Ọjọ́ tún wọn lè ṣe àyẹ́lẹ́sì sí ẹ lọ. Àwọn tẹ̀sí lẹ́yìn lòlú. Wọ́n gbọ́ bí ẹ pé ṣe bó tí wọ́n gbọ́ wọ́n ọ̀gá ní ilé. Àbọ̀ ọgbọ́n ọ̀gá ní bí. O lè ní ọ. Mi ṣe bí. Olóṣèlú lè ní ọ. Àyà àwọn ọmọ yìí. Wíwẹ̀sì wọn. Wíwẹ̀sì wọn 500 lọ́wọ́ rẹ̀. Ó tán. Ṣé mi ò kí sọ fún ọ? Ìpè kìíní yóò lẹ́yìn o, kìíní yóò lẹ́yìn. Ó mọ̀ ga àrùbá yìí mọ̀ wù. Ìmọ̀ wù. Owó tí mi ò ní gbà lọ́wọ́ bábà. Ìmọ̀ ga àrùbá yìí mọ̀ wù. Sọ nígbà tó ga àti ẹ̀tọ́ bá dé. Ń sọ ìsọfọ́gà rẹ̀. Ìsọfọ́gà rẹ̀. Ìmọ̀ tí lọ fún ọmọdọ́mọ lóyún o. Tí wọ́n gbọ́ mi. Ṣé ẹ̀dá àti tó bẹ́ẹ̀ lọ ìyẹn yóò. Àti rí yìí tún ìyàwó tuntun wọn káàbọ̀ sí agbolé o. Mọ̀ ọ́ bọ̀ ọ́gbẹ́ ẹ̀jẹ̀ ìdàgbọ́n bí wọ́n kà wá ń tọ̀ sẹ́sẹ́ ìyàwó. Ó dàgbọ́ wọn fọ̀ wọ́. máa ṣe tán kó kíṣẹ́ ti máa wà ńlẹ̀ ní defense. You don't forget say even NYS wey you come do sef dey pity you for NYS wey dey allow you with this your age. See you and I who pass. My brother make I tell you truth. Agbolewa, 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 agbolewa. Àwa kọ́mọ́dé agbolewa, unity diversity in our compound. Better people in our compound, bad people in
people in our compound. Agbolewa, hey, Agbolewa, oh, Agbolewa, hey, Agbolewa. When I'm living very large, see my style is too hot. When I saw you can't catch. Big boy Cambo, one of them no fake, cruising my Ferrari. When I'm look, I'm okay. Wow. See the way that I fly. Niggas are confused and now they are asking why. Well, that's not a charity ticket because I home see. Yeah, in my compound you will never be alone. You will never go down. Nah. Our comedy is trailing. I sell for him failing. See my already brass me. My money shit is topping. Tradition and culture. Sure you won't learn. Compound very educative. I bet you want chase when I do coming for Betty's. Child, I'll make big in one. I put a big in one child. Be of my street pictures, beautiful features.